Wife of the Nigeria president empowers 500 Oyo State women with 25 million naira grants. On entertainment news, veteran actor Kanayo says Nollywood built on a pioneer's tears, sweat and blood. In business, Dangote fuel exports surge amid foreign refineries shut down. On foreign news, Russia's President Putin hails unprecedented ties with China at talks in Beijing. And in sports, Oshuala set to join Saudi club Al Hilal. We begin from the entertainment scene, where veteran Nollywood actor Kanayo has reflected on the struggles of early Nigerian filmmakers, stating that the industry was built through tears, sweat and blood of its pioneers. In an Instagram post, the actor drew a dramatic comparison to Hollywood, saying that if American star Denzel Washington endured the kind of grueling work conditions faced in Nollywood, his color would turn to charcoal. Kanayo also stated that despite the hard work and physical strain their passion for acting put them through, some of them are still hale and hearty. Still in the world of entertainment, veteran musician Bright Chimezie has debunked claims by some artists that smoking and alcohol consumption enhance creativity. Speaking on a podcast, the Because English crooner described such notions as false, insisting that smoking and drinking are merely forms of enjoyment, not sources of inspiration. He stressed that true musical inspiration comes naturally, not from alcohol or drugs. And now to some local stories. The inaugural committee meeting leading to the coronation of the 44th Olubadon, Oba Rashidi Adewolu Ladoja, will be held today under the chairmanship of Chief Bayo Oyero. The meeting, which had the Commissioner for Local Government and Chieftaincy Matters, Honorable Demola Ojo, in attendance, deliberated on the September 26th event. During the meeting, a one-week program of activities was agreed upon. In a release signed by the Commissioner for Information, Prince Dotson Yelade, the program will start on Monday, September 22nd, and with an interdenominational service at the Olubadon Palace, Okiaremo, to be organized by the Central Council for Ibadan Indigenes, CCII. The Commissioner said that the inaugural meeting was attended by the representatives of the Olubadon, which included the Ashikpa Olubadon designate Oba Hamidu Ajibade, Chief Nureni Adisa, and Chief Adiola Oloko, media aide to the Olubadon. Nigeria's First Lady, Senator Oluremi Tinubu, has made a heartfelt appeal to Nigerians to support the completion of the National Library project as a 65th birthday gift. Instead of hosting a lavish celebration on September 21st, 2025, she plans to dedicate the day to God and this worthy cause. The First Lady urged well-wishers to convert birthday gifts and greetings into donations for the National Library project. And
And still on local stories, the Renewed Hope Initiative, RHI, an empowerment project of Nigeria's First Lady, Senator Oluremi Tinubu, in partnership with the Tony Elumelu Foundation, has disbursed 25 million naira to support 500 women entrepreneurs in Oyo State. The flag-off ceremony of the event was held yesterday at the governor's office, Agodi Ibadan, where the wife of the acting governor of Oyo State, Chief Ajibola Lawal, represented the Oyo State First Lady, and RHI coordinator, Mrs. Tamuno Minini Makinde. Speaking on behalf of Senator Tinubu, Mrs. Lawal said the financial empowerment program was aimed at strengthening small businesses owned by women across Nigeria. Thank you for staying tuned. Newsline can return shortly after this break. Doing business in our marketing department at number 2 MB Makpaderun Street, Bodewa Simi, Basharun Ibadan, Oyo State, Nigeria. Telephone 0915 500 107. That is 0915 500 1007. You can also follow us on all our social media platforms at Melody 107 FM. At Melody FM Ibadan, we help make your business to blow. Yaga yaga. Melody FM, your real home of entertainment. Stay cool. This Melody. Welcome back. Still listening to Newsline on Melody 100.7 FM. And now to business news. The Dangote Petroleum Refinery has lately exported more fuel to foreign nations as Saudi Aramco and others in the Middle East Gulf closed refineries for maintenance. A senior officer at the Dangote Refinery said yesterday that the $20 billion Lekki-based plant exported large volumes of premium motor-spirit, petrol, aviation fuel. And now to business stories. The Dangote Petroleum Refinery has lately exported more fuel to foreign nations as Saudi Aramco and others in the Middle East Gulf closed refineries for maintenance. A senior officer at the Dangote Refinery said yesterday that the $20 billion Lekki-based plant exported large volumes of premium motor-spirit, petrol, aviation fuel, and diesel to other countries in August. According to reports, Dangote Refinery had supplied 2 long-range cargoes of fuel to the Middle East Gulf region between June and July. Also, a heavy refinery turnaround season in the Middle East Gulf is expected to be exacerbate an already tight gasoline market in the fourth quarter, prompting key regional suppliers to boost imports. And moving on to the foreign scene, Russian President Vladimir Putin said his ties with Chinese President Xi Jinping are at an unprecedented level as the two met in Beijing on the eve of a massive military parade. Putin described Xi as a dear friend. Chinese state media said relations were exemplary. Russia is to increase supplies of gas to China, while Beijing will offer visa-free travels to Russians during a year-long trial. Xi is also preparing to welcome North Korea's Kim Jong-un in what appears to be a show of solidarity with both aggressors in the Ukraine war.
And finally, in the exciting world of sport this afternoon, Super Falcon striker Cesar Toshuala is on the verge of sealing a move to Saudi Arabia Professional Women's Football League side Al Hilal. According to reports, Al Hilal and national women's soccer team NWSL outfit Bay FC have reached an agreement on transfer of the player to the form. Oshuala, who arrived in Saudi Arabia's capital Riyadh yesterday, has already passed the medicals, and more information will be let known. We've now come to the end of the Newsline on Melody 100.7 FM. But before we wrap up, here is a recap of the major headlines. Olubadan's Coronation Committee announces 1-week program for Olubadan's installation. Wife of the Nigeria president empowers 500 Oyo State women with 25 million naira grants. Veteran actor Kanayo says Nollywood built on pioneers' tears, sweat and blood. In business, we told you Dangote fuel exports surge amid foreign refineries shut down. On the foreign scene, you heard Russia's President Putin hails unprecedented ties with China at talks in Beijing. And in the world of sports, we told you Oshuala set to join Saudi club Al Hilal. Do well to join us across all social media platforms for more news story and excellent programming. Newsline was compiled and produced by Bobola Egunfemi and is edited by Temitope Brema. I am Mobola Badekale. Good afternoon and thank you for listening. FM. Stay cool with Melody. You're the real home of entertainment. Melody FM 100.7. Ìrẹ̀ orin ló ní gbó, ìrẹ̀ ẹ̀fọ̀n ló lọ́dàn, ẹja ló ní bú. Melody 100.7 FM Ìbàdàn ló lórin àtètò aládìídùn. Ẹ máa gbọ́. Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Káàsán, Akojopo Iroyin ńlámúwá sí etí ìgbọ̀yìn láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Olabisi Ọ̀làdìméjì lóníròyìn yìí. Ṣáájú ẹ̀gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Àwọn ìgbìmọ̀ tí wọ́n mójútó ìwúyè Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn wọ́n ti kéde ayẹyẹ ọ̀sẹ̀ kan fún ìwúyè ọ̀hún. Aya rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ti rọ àwọn obìnrin eléyìí tí wọ́n tó 500 níye wọ́n ti rọ wọn lágbára ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú owó ìyá tó tó mílíọ̀nù 25. Ní ẹ̀ka amúlùdùn, gbajúgbajà òṣèré orí ìtàgé Kanayo ó ní àwọn ṣe iṣẹ́ takuntakun lórí iṣẹ́ orí ìtàgé ọ̀hún. Ní ẹ̀ka okòwò, ẹbú ìfọpo Dangote òun náà ni ó ṣẹ̀yọ lára àwọn ẹbú ìfọpo eléyìí tí ó ń jà rìnrìn lọ́wọ́ wípé wọ́n fẹ́ kó gbà wọlé nílẹ̀ òkèèrè. Ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ ilẹ̀ Russia Putin ó ti gbé òṣùbà káre fún ìbáṣepọ̀ òun àti China ní Beijing.
Mashallah ti fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ní ilẹ̀ Saudi eléyìí tí wọ́n ń pè ní Saudi Club Al Hilal. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Gbajúgbajà òṣèré orí ìtàgé lọ́kùnrin Kanayo ó ti sọ̀rọ̀ lórí ipa ribiribi eléyìí tí àwọn èèkàn tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ eré sinimá orí ìtàgé àgbéléwò ọ̀hún, ipa ribiribi eléyìí tí wọ́n kó lórí iṣẹ́ ọ̀hún. Ó ń ṣe àpèjúwe wípé iṣẹ́ ọ̀hún òun náà ni wọ́n ṣe ti omijé tómijé, tàágùn tẹ̀jẹ̀tẹ̀jẹ̀, òun náà ni wọ́n fi iṣẹ́ ọ̀hún lélẹ̀. Ó ń sọ̀rọ̀ ọ̀hún nínú àtẹ̀jáde eléyìí tí ó fi síta lójú òpó Instagram rẹ̀, níbi tí ó ti sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe ń fi àwọn òṣèré orí ìtàgé orílẹ̀-èdè Nàìjíríà wé ti ilẹ̀ Amẹ́ríkà. Ó ní ti àwọn tí wọ́n wà ní ilẹ̀ Amẹ́ríkà ọ̀hún, tí àwọn náà bá lè fi kojú nǹkan tí àwọn tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ eré orí ìtàgé ti orílẹ̀-èdè Nàìjíríà ń kojú, ó ní kò ní sí nǹkan kan eléyìí tí yóò wà ń bẹ̀ o. Kanayo náà ló tún sọ ọ̀rọ̀ rẹ̀ síwájú pé látàrí iṣẹ́ ribiribi àti iṣẹ́ takuntakun eléyìí tí àwọn tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ eré orí ìtàgé orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi lélẹ̀ ọ̀hún, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òun náà sì tún ni wọ́n bu ẹnu àtẹ́ lu iṣẹ́ ribiribi wọn. Àwọn ìgbìmọ̀ eléyìí tí wọ́n mójútó ayẹyẹ ìwúyè Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì irú rẹ̀ tí ó máa wáyé, níbi tí wọ́n ti máa fi Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà tí wọ́n tún máa jáwé oyè lé Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà lórí. Wọ́n ní ẹni tí ó jẹ́ alága ìgbìmọ̀ ìwúyè ọ̀hún, òun náà ni Olóyè Báyọ̀ Oyèrò, níbi ìpàdé eléyìí tí wọ́n ṣe pọ̀ pẹ̀lú kọmíṣánná fún ìjọba ìbílẹ̀ àti ọ̀rọ̀ oyè jíjẹ Honorable Demola Ojo. Wọ́n ní òun náà ni wọ́n ti sọ̀rọ̀ lórí bí ìwúyè ọ̀hún bí ó ṣe lọ ní ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún 2025. Nígbà tí wọ́n ṣe ìpàdé pọ̀ ọ̀hún, òun náà ni wọ́n ní ọ̀sẹ̀ kan gbáko òun náà ni àwọn ò fi ṣe ayẹyẹ ọ̀hún. Nínú àtẹ̀jáde eléyìí tí kọmíṣánná fún ìkànsíra ẹni ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi síta, Ọmọọba Dọ̀tun Oyèládé, òun ló ní ayẹyẹ ọ̀hún òun náà ni ó bẹ̀rẹ̀ ní ọjọ́ Ajé Monday ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Ó ní tí wọ́n ó sì ṣe ìsìn ní ààfin ọba tó wà ní Òkè Àrẹ̀mọ, tó jẹ́ wípé àwọn ọmọ ẹgbẹ́ CCII ìyún Central Council for Ibadan Indigenes, àwọn náà ni wọ́n ṣe agbátẹrù ayẹyẹ eléyìí tí ó wáyé ní ààfin Olúbàdàn eléyìí tó wà ní Òkè Àrẹ̀mọ ọ̀hún. Kọmíṣánná ọ̀hún sọ síwájú wípé àwọn èèyàn tí wọ́n wà níbi ayẹyẹ ọ̀hún, òun náà ni wọ́n mọ̀ ṣojú àwọn ìgbìmọ̀ Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Wọ́n ní lára wọn òun náà láti rí Aṣípa Olúbàdàn Ọba Hamidu Ajibade, àtúnrí Olóyè Nureni Adisa àti Olóyè Adéọlá Ọlọ́kọ̀ pẹ̀lú àwọn lẹ́ẹ̀kan míì eléyìí tí wọ́n mọ̀ jọ kọ̀wọ́rìn lọ síbi ayẹyẹ ọ̀hún. Aya ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu ó ti pe ìpè sí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n dákun kí wọ́n gbárùkù ti òun lórí àkànṣe iṣẹ́ yàrá ìkàwé eléyìí tí òun ń ṣe. Ó ní òun fẹ́ fi ṣe àmì ayẹyẹ ọjọ́ ìbí òun ọdún 65. Òun fẹ́ fi ṣe àmì ayẹyẹ ọjọ́ ìbí òun ni ó ní eléyìí tí wọ́n ó fi ṣe ọjọ́ ìbí aláriwo fún òun nígbàtí ọjọ́ ìbí òun bá kò ní ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Ó ní òun ń gbèrò láti fi ayẹyẹ ọjọ́ ìbí òun tọdún yìí sọrí àkànṣe iṣẹ́ ọ̀hún kóun sì tún fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Aya ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà òun ló rọ gbogbo àwọn afẹ́nifẹ́re eléyìí tí wọ́n bá fẹ́ fún ní ẹ̀bùn tabua tàbí àwọn nǹkan tí wọ́n fi ṣe ayẹyẹ ọjọ́ ìbí wípé kí wọ́n kúkú bòun fi sí inú àpò àsùnwọ̀n àkànṣe iṣẹ́ ọ̀hún kó lè bá wúlò fún àkànṣe iṣẹ́ eléyìí tí òun ń ṣe. Lábẹ́ Renewed Hope Initiative RHI, òun náà ni wọ́n ti ṣe ìrólágbára ẹni tí ó jẹ́ aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti ṣe ìrólágbára pẹ̀lú ìbáṣepọ̀ Tony Elumelu Foundation. Ó
ó ní wọ́n ti fún àwọn obìnrin ní owó ìyá eléyìí tó tó mílíọ̀nù 25 tí wọ́n sì fún àwọn obìnrin tó tó 500 jákèjádò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ayẹyẹ ọ̀hún náà ni wọ́n ṣe lánàá òde yìí ní ọ́fíìsì ìjọba tó wà ní Agodi nílùú Ìbàdàn olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí ẹni tí ó jẹ́ aya gómìnà tó ń ṣe adelé lọ́wọ́ báyìí fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ olóyè abilékọ Ajíbọ́lá Lawal tó ti ń ṣojú aya gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi ayẹyẹ ọ̀hún. Abilékọ Táàmù Nọ́mìnì Mákindé ó ń sọ̀rọ̀ níbi tí ó ti ń sọ̀rọ̀ láti ẹnu sẹ́nítọ̀ Tinubu. Ó ní abilékọ Lawal ti ní ìrólágbára owó ìyá eléyìí tí àwọn ṣètò rẹ̀ yìí ó náà ní láti ró àwọn olókoòwò kéékèèké láti ró wọn lágbára. Àkójọpọ̀ ìròyìn òun náà lẹ́ ń gbọ́ yìí níkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ǹjẹ́ ìwọ mọ̀ pé ká máa ṣòwò láì ṣe ìpolówó ọjà bí ìgbà téèyàn ń ṣẹ́jú nínú òkùnkùn ni kò ní yọ? Ìpolówó ọjà làgúnmu òwò. Ẹ má dàbí ọ̀dọ́kùnrin tí ń ṣẹ́jú sọ̀sọ̀rọ̀ lọ́mọge nínú òkùnkùn. Ẹ polówó ọjà yín bó ti yẹ. Ẹ wá bá wa dòwò pọ̀ ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn nípa pípolówó ọjà yín ká sì fi tiwa gbé tiyín lárugẹ. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa níléeṣẹ́ wa tó wà ní ojúlé kejì MB Mápàdérun Bódè Wàásìmí Báṣọ̀run Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ sì lè pè wá sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 0915 500 107 lẹ́ẹ̀kan sí 0915 500 107. Bákan náà lẹ́tún lè kàn sí wa lórí àwọn ìtàkùn ayélujára wa @Melody 107 FM ní ìkànnì Melody FM Ìbàdàn. À ń polówó ọjà tó kówó yóò sì búrẹ́kẹ́. Melody FM ìkànnì àgbọ́dúnú ẹ mọ̀ gbádùn ẹ̀ṣọ́. Ẹ káàbọ̀ padà. Àkójọpọ̀ ìròyìn náà ló ń tẹ̀síwájú níkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ní báyìí ìròyìn ní ẹ̀ka okòwò. Ẹbú ìfọpo Dangote náà ló ti ta epo sí ilẹ̀ òkèèrè. Wọ́n ní bí àwọn ẹbú ìfọpo eléyìí tó wà ní àárín gbùngbùn ìwọ̀ oòrùn àgbáyé bí wọ́n ṣe ti ilẹ̀kùn pa látàrí wípé wọ́n fẹ́ ṣe àmójútó ẹbú ìfọpo ọ̀hún. Ẹni tí ó jẹ́ òṣìṣẹ́ ní ilé-iṣẹ́ ẹbú ìfọpo Dangote náà ló pa àwọn oníròyìn sọ̀rọ̀ lánàá wípé ilé-iṣẹ́ ẹbú ìfọpo Dangote eléyìí tó wà ní Lẹ́kì ní ìlú Èkó lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà ló ta ẹbú ìfọpo eléyìí náà ló ta epo petrol eléyìí tí ó tó $20 bílíọ̀nù ó tà sí ilẹ̀ òkèèrè ní inú oṣù kẹjọ eléyìí tí ó kọjá yìí. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ ní ẹbú ìfọpo Dangote òun náà ni ó ti ń kó epo petrol lọ sí ilẹ̀ òkèèrè láti oṣù kẹfà, oṣù keje àti oṣù kẹjọ ọ̀hún. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ààrẹ ilẹ̀ Russia Vladimir Putin ó ti ní òun ní ìbáṣepọ̀ eléyìí tí ó dán mọ́rán pẹ̀lú ààrẹ ilẹ̀ Chinese Xi Jinping. Ó ní àwọn sì ti sọ̀rọ̀ dé ibi kòmóòkun nígbà tí àwọn pàdé ní Beijing ní alẹ́ òkọ̀lá tí àwọn ọmọ ológun tí wọ́n ṣe ìwọ́de. Putin òun náà ni ó ṣàpèjúwe sí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tímọ́tímọ́ tó sì ní àwọn ilé-iṣẹ́ ìròyìn eléyìí tí ó jẹ́ ti ilẹ̀ Chinese ọ̀hún ó ní wọ́n ní ìbáṣepọ̀ tí ó tó ṣe àmúyẹ. Russia òun náà ni ó sọ̀rọ̀ wípé àwọn ò túnbọ̀ mọ́ ta afẹ́fẹ́ ìdáná gáàsì sí ilẹ̀ China. Ó ní tó sì jẹ́ wípé wọ́n mọ̀ fún àwọn ọmọ ilẹ̀ Russia ní ìwé ìrìnnà lọ́fẹ̀ẹ́ lọ sí Beijing láàrin ọdún kan. Ó ní àwọn tún gbèrò láti kí North Korea Kim Jong-un ẹni tí ó jẹ́ ààrẹ ní North Korea káàbọ̀ sí àárín àwọn. Ìròyìn eré ìdárayá. Ẹni
ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù Super Falcons Asisat Oshoala òun náà ni wọ́n ní ó ti wà ní orí kòmóòkun láti bu ọwọ́ lu ìwé àdéhùn pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù ní Saudi Arabia gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ. Wọ́n ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù Al Hilal àti àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù àwọn obìnrin òun náà ni wọ́n ti ní àdéhùn eléyìí tó dánmọ́rán lórí wípé wọ́n fi Asisat Oshoala ránṣẹ́ sí àwọn. Wọ́n ní Oshoala òun náà ló ti dé sí olúùlú ilẹ̀ Saudi Riyadh lánàá tí ó sì ti tayọ gbogbo àwọn àyẹ̀wò eléyìí tí wọ́n ṣe fún un. Àkójọpọ̀ ìròyìn òun lẹ̀ ń gbọ́ yìí, kí n tó máa lọ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn tá a mú wá lẹ́ẹ̀kan sí i. Àwọn ìgbìmọ̀ tí wọ́n mójútó ìwúyè Olúbàdàn tilẹ̀ Ìbàdàn wọ́n ti kéde ayẹyẹ ọ̀sẹ̀ kan fún ìwúyè ọ̀hún. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti rọ àwọn obìnrin eléyìí tí ó tó 500 níye ó ti rọ̀ wọ́n lágbára pẹ̀lú owó ìyá tó tó mílíọ̀nù 25 ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹni tí ó jẹ́ gbajúgbajà òṣèré orí ìtàgé Kanayo ó ní eré orí ìtàgé ọ̀hún òun náà ni wọ́n ṣiṣẹ́ takuntakun kó tó di wípé wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀. Ẹbu ìfọpo Dangote òun náà ló ń kó epo lọ sí ilẹ̀ òkèèrè látàrí bí wọ́n ṣe ti ẹbu ìfọpo ilẹ̀ òkèèrè pa. Ààrẹ ilẹ̀ Russia sọ̀rọ̀ lórí ìbáṣepọ̀ eléyìí tó wà láàrin àwọn àti China àti ọ̀rọ̀ tí wọ́n sọ ní Beijing. Asisat Oshoala ti gbáradì láti darapọ̀ mọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ní Saudi Arabia Al Hilal. Èyí lópin àkójọpọ̀ ìròyìn fún tọ̀sán tòní níkànnì Melody 100.7 FM Ìbàdàn. Bọ́bọ́lá Egunfẹ́mi olóko ìròyìn ọ̀hún jọ. Tèmítọ́pẹ́ Brahima ló ṣe àtúntò rẹ̀. Ọlábísí Ọládìméjì ló mú ìròyìn wọn wá sí etí ìgbọ̀nyín. Ẹ káàsán lẹ́ẹ̀kan sí ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Àràbàǹpàṣà ìkànnì àgbọ̀dún yìí ti dé Melody 100.7 FM.